awo tá a bá fi sí kọ̀kọ̀ tá a sọ ní kọ̀kọ̀ ní jẹ́ àwọn olóòṣà. ní jẹ́ awo. ní jẹ́ awo olóòṣà ní apẹ̀tẹ̀bí. wọ́n pè ní apẹ̀tẹ̀bí. apẹ̀tẹ̀bí olóríṣà Ọya iná ni àwa. lẹ́yìn. bẹ́ẹ̀ ni bó ṣe rí tó gbogbo. ẹ̀yin náà ń ṣawo. bẹ́ẹ̀ làwa jẹ́ awo torí pé ẹni tí bá dá àlejò lóhùn tàbí ẹni tá a lè fi nǹkan pamọ́ sí lọ́wọ́ tó jẹ́ pé nǹkan yìí ò ní lu jáde ta ní ohun awo là ń lo awo. ìjókòó kìíní ìjókòó kejì tá a bá jókòó ọ̀rọ̀ tá a bá sọ jáde tá a sọ ní gbòǹkẹ́lẹ́ tẹ́nìkan kan ọ̀dọ̀ ní tá à ń pè ní awo. torí wípé gbogbo tí ọba jẹ́ olórìṣà ní jẹ́ awo gbogbo ìlú kan yòówù tí a bá sí awo àtàwo bá sì jọ ṣe ní ìmùlẹ̀ tí a jọ sọ ní ọ̀rọ̀ kọ̀ọ̀kọ̀ ní àṣírí awo ní jẹ́. àwọn wà ní à ń jẹ apẹ̀tẹ̀bí. apẹ̀tẹ̀bí ni awo bẹ́ẹ̀ látòrí ọ̀rẹ́ sí ọ̀rẹ́ ntí ọ̀rẹ́ àtọ̀rẹ́ bá ti jọ sọ tí wọ́n bá ní kí ẹnìkan kọ́ mọ́ gbọ́ oúnjẹ awo wọ́n ti dáwó rẹ̀ náà kì í ṣe pé pàtó irú èèyàn kan ní jẹ́ awo. kan pàtó ní jẹ́ awo láàrin ọkọ sí obìnrin àwùjọ ni wọ́n torí tí a bá ti jọ sọ wọn ò ní jẹ́ kórìíta láàrin ìdí òòṣà tí a bá ní àlejò láti fẹ́ dá àlejò lóhùn ogun tá a bá fi pamọ́ tá a ti kí àlejò tó bá ń wó rí awo ni so tí wọ́n ń pè ní awo ni. ẹ̀yin gangan bí ẹ ṣe jẹ́ ọ̀dọ́ ẹ̀ awo nìyí lọ́yẹ̀. bẹ́ẹ̀ ni awo ni mí o. kì í ṣe àwọn arúgbó nìkan la lè pè ní awo. torí awo ni mí mò ń dálejò lóhùn mo ṣiṣẹ́ awo. wo ni wá. tọ́jú omi olóríṣà. ẹ̀yin náà ní apẹ̀tẹ̀bí báyìí. mo ní apẹ̀tẹ̀bí. pọ́jú orí yín ṣe kéré mọ́ ẹ̀. bẹ́ẹ̀ ni mo ní apẹ̀tẹ̀bí tó sì ń bímọ fún mi. àdúpẹ́. tá a bá ti sọ tá a ti jọ dámọ̀ràn rẹ̀ kò gbọ́dọ̀ du ńlá ń pè ní awo àìwí àìró ńlá ń pè láwo. so ẹ lè fi àṣírí ìdí òòṣà yín ẹ lè fi gbọ́dọ̀ fi hàn yàn bẹ́ẹ̀ bá fi hàn tó ń wókun ni. n ti jẹ́ awo nu. ẹ̀sán ń pè láwo nu. àwọn wo wá ní apẹ̀tẹ̀bí. apẹ̀tẹ̀dí ìyàwó awo ni ìyàwó awo là ń pè ní apẹ̀tẹ̀dí. nǹkan àṣírí ni tá a gbọ́dọ̀ máa fi hàn ká nǹkan àṣírí ni là a gbọ́dọ̀ tún là ń pè láwo. ntẹ àjọ ń ṣe ní ìsìn. bá a ṣe jọ ń sọ̀rọ̀ tí ì bá ti pé orí rédíò tó ń tẹ orí amóhùnmáwòrán tó jẹ́ awo là ń dáhùn ṣùgbọ́n èyí ti bọ́ ọ̀tà láti lè pòun láwo níta bá sọ inú ilé tí ẹnì kejì ọ̀ tẹ́nìkẹ́. bí ọ̀rọ̀ àṣírí là ń pè ní awo. bẹ́ẹ̀ awo àwọn ọgbẹ́ tá à ń fẹ́. so ẹ̀yin Ṣàngó náà ẹ ní apẹ̀tẹ̀bí. ìyàwó tí ń bẹ ló lè ní apẹ̀tẹ̀bí. kì í ṣe Ọlọ́bàtálá nìkan ló ní apẹ̀tẹ̀bí. gbogbo tí onírun mọlẹ̀ pátá ló ní apẹ̀tẹ̀bí tí bá ti ń bímọ fún tí ń bẹnu rẹ̀ tí ń dáná jẹ́ fún tí ń tọ́jú apẹ̀tẹ̀bí rẹ̀. àdúpẹ́. mo téèyàn bá ti fi pamọ́ ní àṣírí ní jẹ́ awo. àwọn ni wọ́n wà ń lo èdè ní fún tí a ń lo èdè awo fún. àwọn olóríṣà ní jẹ́ awo. gbogbo ohun tí jẹ́ olóòṣà la lè pè ní awo. awo ni wọ́n. ìyàwó awo lápẹ̀tẹ̀bí gbogbo ẹni tó bá ti ń bímọ fún olóòṣà kan tàbí kejì o kì í ṣe pé dandan olóòṣà kan ló ní apẹ̀tẹ̀bí. olóòṣà kankan ni ó ní apẹ̀tẹ̀bí ẹni tí ń jẹ́ awo ìyàwó awo ni.